mọ̀ kí ọ méje mẹ́jọ ó ní bọ́dé pa láwọn bàbá rẹ̀ Èjìgbò ló pélé o ọmọ ewu ní wírín tí wọ́n kàn lọ́nà Èjìgbò ń jọ sí o ewu ló bí ọ lóòótọ́ ìwọ ò gbọ́dọ̀ mẹ́mọ̀ ọ̀pẹ ògìyàn lówó dàgbà ìwọ ò gbọ́dọ̀ mẹ́mọ̀ ògùrọ̀ ìgbà tó mẹ́mọ̀ ọ̀pẹ tó sì mẹ́mọ̀ ògùrọ̀ kí ni gbágbó ní ọmọ rìn nílẹ̀ bàbá tó bí ọlọ́mọ sí ọmọ ewu délé ewu dà kìsà ọmọ adájọ́ jiyàn ọmọ adájọ́ jọrẹ ọmọ olóṣàbọ̀ nínú kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ọmọ àti díje ìpínlẹ̀ ọmọ olómi mẹ́ta ẹ̀yà kí wọ́n nù ọ̀lànà kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀ ará mẹ́lúmẹ́lú o ará olúburú sá ará odò tíjọ́lù pọ́n létí omi bàbá yìí ti nílẹ̀ wọn gbá kọ́ sùn o nínú ilé àwọn bàbá rẹ̀ ni ó mọ ní fọ́dún èyí sópin èmi ò wá ní rọ́lẹ́ apá kan dápá kan sí i o wọn ló di ilé àwọn yeye tó bí ọlọ́mọ ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pa àrókùn ọmọ àrókùn mọ̀ fi ti ìbọn ṣe ẹ̀yin lọ́mọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà náà ọmọ tìmí àgbàlẹ̀ ọlọ́fà tí pàfà ṣe yàn bí ọmọ ajílàlà ọ̀sánmọ̀ gbọ́ ọmọ ajífọjọ́ gbogbo dára bí ègbín ọmọ arúgbàdo wọ̀lú mọ́ gbọ́ ọmọ arúgbùkúrú wọlé ẹ̀dẹ̀ kò lè rẹ̀ mí o ká mọ̀ lè dẹ̀dẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọ ọlọ́dọ̀ mẹ́ta mọ́ gbọ́ ọ̀kan ṣe wá bù mú ọ̀kan ṣe wá fi mí wẹ̀ nínú ilé àwọn yeye rẹ̀ mẹ́bọ́kan ní tìmùtìmù kẹ́gbìn dà sí o ọmọ ẹ̀dẹ̀ mọ̀ pa àrókùn àrókùn mọ́ fi ti ìbọn ṣe ó kú ọdún ó sì kú àṣeyẹ aya rẹ̀ ló ní wọ́n mọ̀ kí ọ méje mẹ́jọ Àjíkẹ́ ní kó mọ̀ níjà ọgbà lọ́wọ́ wa ó ló kú ọdún ó ló sì kú àṣeyẹ ó ní happy birthday to you o ìfẹ́ ayé mi ti sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé kó dàgbà kó dògbó kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o tinútinú làwọn á fi ń bára wa ṣe.